subscribe, comment, dákun torí Ọlọ́run subscribe, dákun torí Ànábì subscribe, dákun torí Ọlọ́run subscribe, dákun torí Ọlọ́run subscribe. Ẹ káàbọ̀ sọ Lásán Comedy TV. Ìyàwó, ẹ̀yin tẹ́ ń wò mí lọ́kùnrin lóbìnrin, mo bẹ̀ yín torí Ọlọ́run torí Ànábì àwọn ọmọ bẹ̀ yín torí Jésù Kristi, mo sì bẹ̀ yín torí ìyá àgbà báyìí. Ẹ dákun, ẹ bá mi subscribe, ẹ bá mi comment, ẹ bá mi share torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run sì bá ń yọ kọ́mọ̀ torí Ọlọ́run, ẹ dáhùn torí Ọlọ́run, mo bẹ̀ yín torí Ọlọ́run, ẹ bá mi subscribe, ẹ bá mi comment. Ìtàn tí mo mú wá fún yín ni ìyàwó ilé lè pe àlẹ́ sójú ọkọ rẹ̀. Ìyàwó ilé, mo lọ́la kankan ìyàwó ilé. Ó burú káì ìyàwó ilé. Ó sì pe àlẹ́ sójú ọkọ rẹ̀. Àlẹ́ ìtòwò ọkọ wálé. Ó sì tún wá ìyàwó wálé. Àlè nù o. Láì sí pọ́pọ́ pé àlè wálé ń sojú ìyàwó rẹ̀. Tó bá yẹ pọ́kùnrin ló sọ bẹ́ẹ̀ inú ẹ̀yọ́ obìnrin ní dún. Inú yóò ní dún ká mọ̀ pé wọ́. Kò ní dún. Ìyàwó yìí, ọkọ fẹ́ kò bímọ, kò tí bímọ. Wọ́n yan àlè, ọkọ wa wà ní ọjọ́ kan, yín máa ń pe àlè wálé, àlè wa máa ń ṣe ẹjọ́ máa ń ṣe sáàrin papọ̀. Ó wá àtijọ́ kan kó wá wà ní ọkọ lóhùn ò lọ bí iṣẹ́. Ó wá pe ọkọ wa sùn sínú ilé, ọkọ wa fẹ́ jáde, wọ́n wá sí dédé ìgbà tí ìyàwó ń pe àlè pé ká lè máa bọ̀ wálé pé ọkọ tàwọn ti sùn, olóhùn ìyàsí ní tó báyìí ti sùn, ó lè di aago méje alẹ́ owó tó jí. Sẹ́yìn tó lè sùn ẹ̀ ní sẹ́yìn di aago méje alẹ́. Ó pe àlè wá yàlé dé ni, òun bọ̀ wá, ọkọ ti gbọ́, ọkọ ya mú gbóngbó, ó sì pé ọkọ máa bọ̀ wọ́n nídìí báyìí, ó sì pé mọ́ kọjá gbà náà, kí wọ́n tó bá lè dé sádùúgbò gbà náà, tó pé àlè kan bọ̀ wáyà òní, káwọn wá lu tí ẹ bá jẹ́. Káwọn lu tí ẹ bá jẹ́, ìjọba yìí, àlè gbọ́n sí ní àlè dé ni, àlè jú wọlé, ó sì níwà tí ọkọ tají ní káà, ìlú ìyàwó bá bàjẹ́. Ìlú ìyàwó bàjẹ́, gbàtí ìlú ìyàwó bàjẹ́, mo wálé yẹ kan wálé, àlè lu ti ìyàwó bàjẹ́ kọ́ lẹ́wọ̀, ọgbọ́n sì wá lu tàlè bàjẹ́. Ẹgbẹ́ tàlè yẹ kó jí ẹ̀jú náà méjì. Ẹ bá mi subscribe, ẹ bá mi comment, ẹ dákẹ́ máa retí fíìmù nípa 2 ẹ̀ ń bọ̀ lẹ́kọ́ original, ó bẹ́ẹ̀ lè yí original ẹ̀gẹ́ ń bọ̀ wá. Lọ́gì àwọn tó ṣeré yìí ò ṣe fún yín, original ẹ̀gẹ́ ń bọ̀ wá. Ẹ má worry, ẹ subscribe, mo gbà láti subscribe fún mi, comment, like, share. Ẹ ṣeun tẹ́ o fídíò mi ọlọ́run máa pẹ̀lú yín, ọmọ yín máa jẹ́ iná ẹ̀ máa jẹ́ ẹ dákọ̀ ẹ má gbàgbé láti subscribe, ẹ má gbàgbé.